Adepita lo ko mi mo ni nkan si lati ile ise wa ni ha ni Ogungo TV ibe le ti ma wo awon cinema ni okan ojo kan awon cinema ti ko ni logbon iti si ma bu si gbagbe eni be na le si tun ma wo awon cinema ti ma derin pu sunu a si tun ma soro nipa ilera wa e mo bi an ti ma so wi pe ilera loro e kan si anile ise wa eyin e sa kan si ero aye lujara e lo si YouTube e wa te Ogungo TV e ti ri ora gbe kini pupa kan wa sibe subscribe eyin ora te yo yi pada yo di funfun e wa ri ago kan legbe re ago n te ba ti te bayi ni o je ko ma kan si yin gbogbo gba ta ba ti fi cinema tonton ta ba ti fi sibe e si le kan si wa ni ori ero aye lujara www.ogungotv.com ke register a ma kan si yin Ogungo TV Ogungo Ogungo bayi na ni babe eye Ogungo TV. Oh, Etimbo. Okay, okay. Taba ti de roundabout akoko. Eka 1 2 3 iketa e wa atapa otun. Okay, ah eka ro sir. Eka ro sir. E se te wa o. I shake go. Alright. Okay. E ma bo straight. Eka ro. Eka ro sir. So, ati reti a na ti wa nbe e se sa gẹgẹ bi e ti se mo wi pe o ye ka ti bere ipade yi se die seyin amọ alejo wa ti pataki ti a fi we pe awon ni a si nreti a se ni gbagbo nu oluwa pe won ba wa ni bi layo ati alaafia amen bi won gba ti a fi nreti alejo wa pataki mo fe ki a bere si ni ma ko gbogbo awon ibere wa sinu iwe igba yen na ni asona o ma lo kaakiri lati ma gba awon ibere wa jo e se pupo Oh.
kini mo se to fi ya fe je mi so yi oni kini suru fu e ko fi jade university mo ni suru o tun ni ki fu e laye lati te si waju si mo tun gba kamu nitori ife ti mo ni si e ah o wa ku dede ko wa be te ti mo wa oko dada ko ki jere ti duro mi ni waju oluwa wo to wa mi so fun mi sade sade ah dao dao ope igba lo ma se bi bi pe kindi mo egbagi ti wa so pe ki ma to fi olodumare loju mo ba fowo ko e lowo lasan ale ka ma soda o wa su fun mi pe ka seraro dojo igbeyawo ah asa oro ori alasan lo fi tu mi ninu oju ba po fi eni tan o ni mo se jo ko si sade o faro didu sami mo gbaga ife o mu mi jiya ife ti bi o ti rapa ni ati jaduwe sade sade iya yi ma ti ẹbi o emi bi o po mi ẹni bí ọkàn mi ó dé mọ mí o ó wọ pé mi ń ṣo ní rìkunrin mi ń ṣo ní kébékébé àwọn ẹni bí ló dá mi lóró ìfẹ́ ẹni. Wọ́n gbèrò mi látẹ̀rìn ni. Wọ́n fi tipátipá bá mi lò. Yé! Sọ fún mi. Kí ló dé? Mo kúkú fẹ́ sọ. Àmọ́ ọmọ ọ̀rẹ́ mi ló sọ pé kí fọ̀rọ̀ síkùn bí àgbà. Wọ́n ní ti bá jẹ́wọ́ fún ẹ ti bá sọ fún ẹ pé wà á yarí kúrò nífẹ̀ẹ́ mi mọ́. Mi mọ̀ pé bó ṣe máa já sí rèé. Ẹdùn mi. O bá dẹ̀ ti sọ. Ṣàdé o bá ti sọ fún mi. Ká ní mo ti sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣẹlẹ̀ ni. A bá ti gbé ẹ lọ sílé ìwòsàn. Wọ́n bá ti tọ́jú ẹ. Oyún yìí màmá wà yé. Sọ ṣàdé. Mi mọ̀. Jọ gbà mí sílé máa pa mi ti tàjà nú mi. Ṣàdé. Ṣòro ń tọrọ ẹ sọ ẹ dà báyìí.
ore ti ja oko ife tun so mi ati epo bayi o mi o sha le fe to yu to yu iba ti ki se pe mi ni mo fu e loyu ah o se abi ka wa mejeji pada sodo oluwa bayi o ah se ni ka lo tu adura gba ki oluwa yo fun wa ka gba pe ka do ara o so wa Ah, c'est dur. Ah, c'est
Ola Jade Adufe. Soro. Fola Jade. Ni kuri tata wa ye. Oni lati shalaye fun wa ni. Son koko. No. Fola Jade. Ni opinu si e mo. Ah, mo. Ah, son shalaye fun wa. Hello. Ma fi wa sinu okoko lori oro yi nkan to ba fe so something balabale se bo lo so pe ale ola lo ma fun wa ni isi je ka farabale atoni mo ni sha to atanaman je ka fi sile be sugbon fola shade pami Fola Shade. Mon boy. On est là, tu es là, tu es là, tu es là. Oh, comme. Je ne suis pas là. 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 Je ne suis ati soro en fe ni kankan rara sugbon kilo fa to bi so pe ki ma so ife ni ife then iru ife ti jesu ni si ijo gege bi efesu se so iru ife ti joseph ni si maria ti o fi doju ti ni gbangba olorun tu mu mi mo ife isetan sade ife to mu jesu kuro lori ite ogo re lorun tu wa sinu aye lati wa gba raye la eyi ti emi na je pataki ninu won sade nitori ife atuto si lara ko gbin nitori ife agba leti ko soro nitori ife ana ko ko bi ara si nitori ife afun lo ti kikan mu ko ja akunra nitori ife sade ade elade egun kaka koro buruku tenu re jade se lo tun bebe pe ki baba darijin tori pe won mo ti won se mo wa wo pe ti Jesu ba le fi iru ife to to yin won ah ki lo wa de temi ti mo jadun ife Jesu ti mi o ni le fi ife han o
lakoko to nilo ife mi Sade wo bi oju mi mo ni fe re pupo mo si setan lati farada ohun ko fun o lori oro yi pa o lo se wa fe se ti wa ku romo re pe wo lo fun mi loyin ni ma tori pe o fe doju ti mi ko wa se si olorun iwo na de mo wi pe iro pipa ese nla ninu waju olorun o wo o se ma jo re lenu sori mi o nilo lati puro rara o be ni mo sakiyesi wi pe ki n se gbogbo oro ni Jesu face si nigba aye re gege bi ti Jesu emi na setan lati yadi si oro ti mi o ba fe face si gege bi agutan se yadi ni waju olore irun re ah wo ma yore lenu mo ti roju tu soru ara mi ojutu wo niyan o o itiju iti poju fun mi olorun na de mo wi pe oju to wa ninu mi o nife si adigunjale lo fi papa mi lo tori na ti ba se oyun yi mi o je bi o mi o je bi rara tara everybody be lowo mi ma ni se lo wale ni o wo oyun yi mo ma se ni jo ma je fi temi ko bai o se o se wo shade ta ba ni bi ofun se feto la fi ma bokele oni gege agbeyan mi tabo tabo ma so pe boro ise du e to lo se ma wu wa iwo na wo o so fun mi lekan pe ki ma paro nitori pe ese ni waju oluwa iwo wa fe paro nikan o tu fe pa yan mo je so fun e sade kokon olorun to sele to fi loyun o be ni ohun to kan olorun o ni omo to wa ninu e yi beni tolorun ba fe ko mo yi wa o ni loyun a me ya awon obirin ti won fi pa ba lopo ti o doyun olorun mo si olorun mo si oyun yi jo je ki fi olorun wa si imuse lori omo yi won ti wi pe ninu bibeli solomon ni omo pan sagama ni o si wa pada joba jo sade je ki fi olorun wa si imuse lori omo yi pele ma sukun mo ma sukun madami mo gbadura fun omo to wa ninu e omode ya sori re omo yi adi eni giga laye amen ife olorun ma se lori aye amen gbogbo egun kegun to ba lori olorun ba wa mu kuro amen ori lo ma je laye ko ni je oruko jesu shake ba wa soro se bi won lo so fun wa pe o ma fun wa lesi lale oni abi Fola Sade ti e wa joko na mi funle ewo ewo ibi toro de duro yi e se mi jeje ni o lo to ni emi ni mo so fun yin pe ma so eni to fun mi loyin loni sugbo e lo be lo bo sun ohun ko to ba so ni e ma binu eye oro yi soku oku kure bi ri e bi ba wa ton imole si okukure o biri biri o su biri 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 tadio tadio
Eyin tun wa paro e fariga ele mo nkan kan nipa oyun inu Sade gbogbo abere si bu baba Sade pe nkan ton se oda bosun so ejo wo lo di akure tenu emi bayi e ri oko en ti ku debi wi pe wa paro bo se wo e lai ni beru Olorun ejo ma benu si wa ejo ko buru mo le ro pe o mo igese to kan loro ah eke haleluya eyi jesu logo eje ki a si bibeli wa si we quarantine kini ori karun lati ese kini titi de ikeje arakunrin bosun popo ola ati arabirin Sade Adeleke e jade sita gbogbo wa la mo wi pe awon mejeji sise takuntakun ninu ijoyi sugbon won se si Olorun won faye gba eton satani won wonu ese agbere lo mu idi eyi gege bi ese kerin ati ikarun nínú orí bíbélì tí mo ní ká ṣí yẹn ní orúkọ olúwa nígbà tí ẹ bá kó ara yín jọ àti ẹ̀mí mi pẹ̀lú agbára Jésù Kristì ẹ ó fa irú ẹni bẹ́ẹ̀ lé Sátani lọ́wọ́ fún ìparun ara kí a bá lè gba ẹ̀mí rẹ̀ là ní ọjọ́ olúwa nítorí náà a dá yín dúró kúrò nínú gbogbo iṣẹ́ tí ẹ̀ ń ṣe nínú ìjọ yìí láti òun náà
a sì ti ya àga yín sọ́tọ̀ láti òní lọ títí dìgbà tí Ọlọ́run máa fi ṣàánú fún yín. Àga tó wà lẹ́yìn yẹn lẹ́ ó máa jókòó sí kí Ọlọ́run kó ṣàánú fún yín. Ṣé gan ma àdúpẹ́ lọ́wọ́ yín fún àdúró tí yín ṣe. Tó wá kan nísìnyí tí mo fẹ́ sọ sí ni pé ká mú ọjọ́ kí ìwọ bọ́ sùn kò mú ṣàdé ìyàwó ẹ sọ́dọ̀. Mo fẹ́ ìyàwó ẹ ní ṣùlọ́kà ìjọba gbégbé ayé àlàáfíà. Bí kí ni mo sọ ìyá Ṣadé? Bẹ́ẹ̀ gan ni. Bó tilẹ̀ jẹ́ pé ẹ lè ṣègbéyàwó Tálárédè mọ̀, ṣùgbọ́n tẹ bá ṣe dáná tán ìránṣẹ́ ọlọ́run àti gbàdúrà fún yín nínú ìjọ bí ẹyẹ bá ṣàṣe lọ la ṣe é sọ pé. Ó dàbẹ́ báàmì, ó dàbẹ́ máàmì. Ó kárí ká wá mọ́jọ́ lóko, ká mọ́jọ́. Ṣùgbọ́n ti ọjọ́ mímú yẹn nìkan ló ṣì máa ṣòro sí. Ti ọjọ́ mímú yẹn nìkan ló ṣì máa rí bákan. Ẹ jọ̀ọ́, a ti lè mú ọjọ́ báyìí. Kí ló tún dé? Ẹṣẹ́ rí máa rí ẹjọ́. Màá fẹ́ kí Ṣadé ṣe wà nílé yín níbí títí tó fi máa bímọ. Tó bá bímọ tán, tára lè dáadáa. Tọmọ náà sì dàgbà díẹ̀. Lẹ́yìn ìgbà náà, a máa wá mú ọjọ́. Lẹ́yìn ìdáná, a máa lọ sílé ìjọsìn. Kò ní wàá sọ̀kò gbàdúrà fún ẹjọ́ bá mi lábẹ́. Ẹ̀gbọ́n Ṣadé, ṣé àjọmọ̀ méjèèjì ni? Rárá o, bá mi rárá o, ó sún. Ìwọ ọmọkùnrin tó ti bẹ̀rẹ̀ o. Ṣé o tún fẹ́ kí n máa bọ́ ìyàwó ẹ toyúntoyún ni? Ó kí ọmọ mi mọ́lẹ̀, ó fún lóyún. Mi ò wá bínú ju bó ṣe yẹ lọ o, mo mú mọ́ra. Mo tún wá ní kó wá mú ìyàwó ẹ sọ́dọ̀. Ìyẹn tún dogun, ó tún dọdẹ. Wọ́n máa ó kọwọ́ bọ̀ mí lẹ́nu o, má jẹ́ kí n gé ọjẹ́ o, má jẹ́ kí n gé ọjẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú báàmì, ẹ jẹ́ ẹjẹ́ kó rí bí mo ṣe sọ yẹn, ẹ jọ̀ọ́. Rádaràdà wo ló ti ẹ sọ lẹ́nu? Ṣé o fẹ́ kí wọ́n máa fojú wípé oyún ọmọ àlè ló wà nínú ọmọ wa wò wá ni? Ẹ kúkú ti ṣàṣe má ṣe ná, kí ló tún wá kù tó ń fi ojúṣe gẹ́gẹ́ bí ọkọ̀ falẹ̀? Rádaràdà wo ló sọ? Wo, ìkan mo fẹ́ sọ fún ẹ ni pé kó o mú ìyàwó ẹ sọ́dọ̀ ní kíákíá bí bẹ́ẹ̀ kọ́. Ohun tó ń wá nídìí iṣu kọ, wọ́n bá nídìí ìwúrà. Kò sún àjọsọ báyìí, kò sún.
mo so fun o mo ni o je ise oyun yi o gba mi laye o se leri fun mi pe wa duro ti mi ah ibo lo lo so fun mi oni emi olorun so fun o bi koko nife mi bi Jesus Christ je nife ijo re o tu so fun mi ri pe iru ife ti Joseph ni si Maria iru e lo ni si mi ah bosun o ti mi de bebe ireti to o wa pada leyin mi lagbede meji ah bosun igba oloju wa ni ti mi bayi ah jo kilo buru nu kimi ati e ka ma jo pepo abi ko gbe mi sile e jo kilo buru ninu kemi ati e ka ma gbe gege bi tokotaya ah ha o se o ti gbiyanju melo ninu awon okunrin si lo ma le se ru nkan to se fun mi o se eh amo o ba de ba mi fori ti dopin eh ah o wa ja mi kunle niru asiko yi ah se o se dupe lowo e o se o se o tade o joko fi mi sile bosun ani ko joko ah mo ni ko joko o ngo mi suru mo ti so fun e tele mo tun tu so fun e sade mo ni fe mi o si ja ekunle ṣugbọn ma fe ko farabalẹ ko ti e gbọ temi naa iwo pẹlu emi ati ọlọrun nikan lo mọ wipe emi kọ ni mo ni oyun inu e ṣugbọn ma jẹ ka tanra wa jẹ o sade kò sí bá ṣe máa jọ gbé pọ̀ tí nǹkan mi ò ní yíwọ o mo mọ ohun tí mò ń sọ o kò sì yẹ kírú nǹkan bẹ́ẹ̀ kó wá kó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ báyìí kò yẹ bẹ́ẹ̀ lóòótọ́ èmi kan ni mo ní oyún inú ẹ ṣùgbọ́n mo ṣèlérí fún ẹ wípé tó o bá ti bímọ yìí tán ó ti di ọmọ wa àjọ máa tọ́ dàgbà ni dákun farabalẹ̀ kò yẹ kájọ gbé pọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya báyìí ó léwu sade ah ọmọ tí mò ń sọ ó léwu ó jọ mo ṣáti ṣèlérí fún ẹ mo tún tún lérí ṣe wípé màá fẹ́ ẹ tọmọtọmọ ni jọ Fọláṣadé ẹni bí ọkàn mi onítèmi ṣé mo fẹ́ kó fọkàn balẹ̀ ní agbára ọlọ́run àjọ máa tukọ̀ ìgbésí ayé wa débù tí ògo ni ìyàwó. Arákùnrin, ẹ gbọ́ kí ló tún dé? Kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ báyìí? Wọ́n lẹ fárígá ẹ sọ pé ẹ̀yin fẹ́ sísá ẹ̀. Ṣé bẹ́yìn lẹ ṣáà lóyún tó wà nù wọn? Gbogbo fún fárígá yóò máa nítumọ̀. Ṣé ló yẹ kẹ wá bẹ ṣe máa ṣe ìyàwó kẹ gbéyàwó yín sọdọ kẹ mọ bẹ ṣe máa tọjú ẹ? Ó sú mi o, ọ̀rọ̀ bọ̀sún yóò tiẹ̀ wá yé mi mọ́ rárá. Ṣẹ́ri sà ẹ jọ bí ọ̀rọ̀. Ẹ wo sà ẹ jọ sà, bọ̀sún kọ́ ló lóyún inú mi. Ṣadé Ṣori, ní kòrí tàtàdé yìí tí a sòótọ́ ọ̀rọ̀.
mo ko to din fori ko lori oro e ti poju. Shade, se nkan to nso bayi ni wi pe bosun ko lo loyun onu e? Beni sir. Ko jeje be. Ko le je be. O to ni sir. Emi ko ni mo loyun inu e. Eyin ko le loyun inu e. Ki lo do fa te nti oyun ti o nse ti yin mora yin lorun. Te nji ye ise ti e o mo nkan kan pa e. Ki ni gbogbo ele gan. Gege bi Jesu se ti ye ise ti o se lori ge abele ni. Ki lo so? Àwọn adigunjalè ló fi pábá lò pọ̀. Kò tètè sọ fún mi. Ìyẹn ló fà á tèmi náà fi fárígá lọ́dọ̀ àwọn òbí ẹ̀ pé èmi kọ́ ni mo fún un lóyún. Ṣùgbọ́n nígbà tó sọ fún mi, ẹ̀mí mímọ́ bá mi sọ̀rọ̀. Ìyẹn lọ́rọ̀ sọ fún mi pé kí n má dojú tì mí bàbá. Ó ní kí n fẹ́ràn rẹ̀ gẹ́gẹ́ bí Jésù ṣe fẹ́ràn ìjọ. Ó ní kí n má dojú tì mí gbangba. Gẹ́gẹ́ bí Jósẹ́fù ṣe dojú tì Màríà. Ìyẹn ló fà á tí mo fi yadi gẹ́gẹ́ bí àgùntàn ṣe ń yadi lójú olùrẹ́ ẹran rẹ̀. Ẹ wo sà, a ní ká ṣọ̀rọ̀ náà lọ́rọ̀ àṣírí ni. Yóò mọ ohun tó tọ́lé tó fi sọ síta. Ìjọ sà, ìjọ mọ́ mi, ìjọ bá wa ṣọ̀rọ̀ ní ìlú Kúrò. Ẹ jọ. Ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin bọ̀sùn ló yẹ kẹ́ máa gbèlé o. Ṣé bí òun ló lóyún inú ọmọ mi? Ẹ kí ló wá fà á tí òun fi fẹ́ fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀? Ẹ kí ló fà á tó fẹ́ jẹ́ kó bímọ tán kó tó dìpọ̀ fẹ́? Oníwàásù, ṣé ẹ rò pé ọ̀nà àlùmọ̀kọ́rọ́ ilé ọmọkùnrin fẹ́ gbà láti yí ọmọ mi sílẹ̀ ṣá? Ṣé ẹ lérò pé ọmọkùnrin yìí ò ní sá lọ tọmọ bá bímọ tán? Bàbá Ṣadé, mi ò bá gbà yín ní ìmọ̀ràn wípé kẹ́ ẹ fi àwọn méjèèjì sílẹ̀ kán ṣe lé ayé wọn bọ́ ṣe fẹ́. Ṣẹ́ri, ọmọkùnrin yìí ò ní bí kankan tó ń sá lọ. Ẹ wo oníwàásù, ta bá ní ká fi wèrè sílẹ̀ kó ṣe òkú ìyá ẹ̀, ó lè sún jẹ. Kò rọrùn fún mi láti máa bọ́mọ mi mọ́yún nígbà tí mo mẹni tó fún lóyún. Nǹkan ìtìjú ló jẹ́ fún mi káwọn èèyàn máa rí ọmọ mi nílé mi toyúntoyún. Nǹkan ìtìjú ni o. Ó dà bàbá Ṣadé, Ṣẹ́ri, bóyá ká gbé oyún inú ọmọ yín fún bọ̀sùn, kí Ṣadé dẹ̀ máa gbé lọ́dọ̀ yín títí dìgbà tí àwọn méjèèjì máa ṣetán láti ṣègbéyàwó. Oníwàásù ti dà bẹ́ẹ̀. Ṣé ẹ ń fi mi ṣe ẹlẹ́yà ni àbí? Bàbá Ṣadé, kí ni mo fẹ́ máa fi yín ṣe ẹlẹ́yà fún? Mo ti sọ fún yín, mo ní kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Ṣẹ́ri, ẹ má bínú. Tó bá yá nǹkan tí ò yé yín máa yé yín. Tí ẹ bá lérò wípé ẹ lè máa bọ́ ọmọ yín toyúntoyún, ó lè wá sọ́dọ̀ tiwa o. Àwa ṣetán láti tọ́jú ẹ̀ toyúntoyún. Tó bá dẹ̀ bímọ tán, ìgbéyàwó á tẹ̀lé. Ọ̀rọ̀ yìí ṣe òkùnkùn. Òkùnkùn rẹ̀ o biribiri. Àfi kólúwa bá wa tan ìmọ́lẹ̀ sí. Òkùnkùn rẹ̀ o biribiri. Oṣù biribiri. Biri. Oṣù. Ọ̀rọ̀ yìí ṣe òkùnkùn. Òkùnkùn rẹ̀ o biribiri. Àfi kólúwa bá wa tan ìmọ́lẹ̀ sí. Òkùnkùn rẹ̀ o biribiri. Oṣù biribiri. Biri. Oṣù. Ọ̀rọ̀ yìí ṣe òkùnkùn. Òkùnkùn rẹ̀ o biribiri.
awaton imole si okukun re o biri biri o should biri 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 daddy e ka sa e jo sa sade ko sade sa sade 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 an wo won ye o ma wo ti ko te ngba du ire kan ti mo wo mi abi wa wa ba mi Shade, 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 ah, Emini Bosuni, Bele, ah, Shorin, ah, Show Shati Shirelishi, Show Shirelishi, ah, oh, Shade, Motishiton, he dropped you just a buffet mufu, full dano, Motishiton. Sobo mo ti se ejo ki jo to ba ti wo yin ke mu mo ti se ton sobo jo ma se ra lese o ijo to ba ti te yin lorun ke so fun mi mo ti se ton ka se dana oga pele badura wa loruko jesu christi ni agbadura je jo ba mi gbe owo sori ku loruko jesu ah omode wi wa jesu iroru fun iya e fun ah wa se le lori wa ah, ori akan oke. Wa serere. Mo so pelu ase ko ribe. Loruko Jesu Kristi ni agbadura. Amen. Loruko Jesu. Hallelujah. So aye. Bele. O ti re mi. Okay. Yeah, je ka lo. Bele. Ora o. Bele. Ma ora nbe mi. Ah, esi. Bele. Ora o daru. Bele. Oje mi. O se nse e na lo se nse mi. E sugbon ati soro yi tele. Sugbon ko ni pe mo, eh? Bele. Olorun a ran wa lowo sugbon. Mambo. It's going to be over. Bele. But I want to keep my way, man. Bele. Bene. Ìgbéyàwó ló tẹ̀lé. Ọkọ mi fẹ́ mi pẹ̀lú ọmọ tí ò mọ bàbá rẹ̀. Ó tọ́jú ọmọ yẹn gẹ́gẹ́ bí àkọ́bí rẹ̀. A tún wá tètè rọmọ mìíràn bí lẹ́yìn ìgbéyàwó wa. Gẹ́gẹ́ bí obìnrin, ọkàn mi fẹ́ máa dàrú. Àmọ́ ọkọ mi olówó orí mi, ó tún fi mí lọ́kàn balẹ̀. Ó sọ fún mi wípé tá a bá tẹ̀ rọmọ mìíràn bímọ, ọrẹ olúwa tọ́lọ́run ti fún wa, ó tó fóun bí ọmọ. Síyàlẹ́nu mi, gbogbo àdúrà tí ọkọ mi gbà lórí ọrẹ olúwa nígbà tó wà ní oyún, gbogbo ẹ̀ ló máa ṣẹ lórí ọmọ mi. Nítorí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ mi ọrẹ olúwa, òun máa ní gómìnà ìpínlẹ̀ wa yìí. Ọ̀rọ̀ olúwa wá sọ èmi àti ọkọ mi di ènìyàn pàtàkì láwùjọ. Mo rò pé mo ti dáhùn ìbéèrè tó sọ wípé ṣó rọrùn fún ọkùnrin
lati feran iyawo re gege bi Jesu se feran ojo. Oko mi olowo ori mi oluko mi oniwaasu mi okan mi emi nu mi alawo koshi mi oduro ti mi nigba ti mo nla kurukudun okunkun birin mo aye mi koja o je nra mo okunkun aye o se alatileyin mi titi ti mo fi je ado imole ogun aye mi oko mi olowo ori mi o du mi pe ekan soso ni eda ma nwale aye to ba je pe mo ni anfani lati tuntun aye yi wa ni gbagba iwo ni ma fe ṣugbọn nigbati adani wa yo ba ti gbagere lowo sedo sedo ti oba nla o gbo ko lowo rokoroko mo nse ipinu fun yin pe won o ma feran yin lojojumo aye mi mo ma lori kan ti mo fe ko fun yin oya eko tire ni temi temi ni tire tire ni temi temi ni tire ife ako ife otito oluwa fi so wa papo okunrin ni e iru okunrin ti e ki obirin o fi gbadura ti ba nwoju olohun poko oko ta fi sadu apo otito oluwa fi so wa papo Check.